Eka Soma. Eka Soma. Eje ma ki ni oruko yin ma? Oruko mi ni Kabrat. Ajo, aigbe bo ni awa yin ma? Isori lawa yin. Ni market pa. Ijoba bile. Ijoba bile Ewekoro. Ejo, eto iwosan ofe ti aṣaaju to yan je sina to gbe wa. Ba le se ri si ati pe se ri ati sele ladugo iri. O sele ladugo iri eleyi lo ma je akoko o de o te wa lorun bi won se iwa ki le ri si ma te do doctor te do gbo ma o lo se ri ba o wa okay won so oro to se ti gbo awon ko to ri dada ni e jo ma gẹ bi e je je pe adugo ni en gbe to do mi do tin gbe ni adugo ma ah mo ti le ni 30 years to ro mo lu ni mi o. Ẹjọ́ nípa ọ̀rọ̀ ìṣèlú àti ìtò ìlú kí lẹ rí sí tọ́jú pé aṣáájú ẹ̀jìnà tó nàìjíríà sínú fẹ́ẹ́ dìpò ní ọdún tó ń bọ̀ láti di gómìnà wa kí nìkan tẹ̀yìn rí sí àti támọ̀ràn wo lẹ ní fún wọn. Àmọ̀ràn tí mo ní fún ọlọ́run ni pé tó bá ti débẹ̀ ọlọ́run wá fún ọlọ́kun àtagbára wọ́n máa fi bá wa ṣe gbogbo ẹ̀ tó máa wà àtẹ̀tù tí ò ní nira bí eléyìí tá à ń ṣe lọ yìí. Torí eléyìí kò sí ọ̀kan gbogbo olùkọ́ ìgbẹ́ táwọn ni kò tówó àwa tẹ́ pé lásìkò gbà tá ṣe PDP mẹ́rin tó wọlé à ń tajà wa a dẹ̀ ń rí owó owó jẹ wá ní yàrá àmọ́ lọ́tẹ̀ yìí tí àwọn ará bí wà bẹ́ẹ̀ kò tẹ̀ wá òkè rárá rárá so àwọn dáàdi wa tó wá ti débẹ̀ wọ́n bá wa ṣe kó dáa ká tún wà ní ìgbé ayé ìrọ̀rùn padà. Ẹ̀yọ́ kí lorúkọ yín lẹ̀kọ́ sí ma. Orúkọ mi ni Kabrat Sirigi. Ẹ ṣe gan-an.